Jésù sọ fáwọn ọmọ ìrẹ̀ wọn pé rí ó ṣe dandan fún òun yọlé fa ònìyàn sínú ẹ̀jẹ̀ ọwá fáwọn ònìyàn àmọ́ ibi ilé fóònù yóò bọ́ tọwọ́ rẹ̀ wá ó sàn pé rí kó sọ̀kúta lílá mọ́rọ̀ fólúwa rẹ̀ kó sì jù sínú òkun jù pé rí kó fakọ̀ tó náà ọmọ kékeré wọn sínú ẹ̀jẹ̀ lọ ẹ ṣọ́ra yín ló bọ́ jí pé rí òkan náà yín bá jẹ̀ fún hàn pé rí òun yóò jẹ́ ọ̀dà ló bọ́ jí pé rí ó bọ̀rọ̀ náà pé ọ̀dà dáríjì ló bọ́ tẹ̀jí pé rí ìgbọ̀n méje ló bá jẹ́ ojúmọ́ kọ̀tún abáṣọ abá ẹgbọ̀n méje abá sọ pé rí òun rò náà pé ọ̀dà a gbọ́dọ̀ dáríjì. àwọn apọ́sítọ́lì sọ fún olúwa jésù pé rí fún kún gbàgbọ́ wa olúwa jésù dá wọn wà sọ pé rí ló bọ́ jí pé rí ẹ bá ní ìgbàgbọ́ yóò kéré ìpẹ́ iye èrè oko kékeré ẹlẹ́pàṣẹ fún igi síkómórì yẹn pé rí hú tígbòtígbò fẹ́ẹ́ sì la gbè sínú òkun á sì gbọ́rọ̀ sẹ́nu fún yín. jésù sọ pé rí ká sọ pé rí òkan náà iná ọmọ ọ̀dọ̀ yéé máa ń ṣiṣẹ́ oko á sì máa ń da àwọn ẹran ìgbé ẹbọ rí pé rọ́ padà wọlé kó oko ṣé yá sọ fún pé rí yára jókòó fẹ́ jẹun àbí kò jẹ́ pé rí má sọ fún pé rí sẹ́ńjẹ alẹ́ mi fẹ́ẹ́ dẹ́mu rẹ́rẹ́ á máa ṣe ìránṣẹ́ mi títí fúnfún jẹ àfùmọ́tán èyí náà ìwé náà jẹ́ àsì mọ́ ṣọ́gà náà fẹ̀mí ìmoore hàn fọ́mọ ọ̀dọ̀ náà nítorí pé ó ti jẹ́ òràn lẹ̀ irọ́ o èyí káyìn náà ìgbé ẹ bá ṣe gbogbo jẹ́ ẹ̀rọ yìí tán ẹ máa sọ pé rí ọmọ ọ̀dọ̀ lọ́sọ̀lọ́sọ̀ la jẹ́ ojú ìtìwọ́ lọ ṣe.